gbé láti wà fi hàn náà then Ìbà Gani Adams náà àti mọ́ra ti pẹ́ ọ̀rọ̀ ti gbà ẹ́ náà tí ìlú agbẹnusọ sọ pé wọ́n máa dé ipò ẹ̀ and tó ọkàn mi jù ní pé Ìbàdàn dé oyè yẹn wọ́n wá sí church wọ́n wá yíra níwájú Olúwa so ìyẹn gan jẹ́ orí fún mi torí pé ìrẹ̀lẹ̀ ó lè gbéyàn jìnnà láyé ó dẹ̀ sọyàn ní ńlá wọ́n ní Ìbàdàn ìmọ̀ye àtàkùn ìmọ̀ye ṣùgbọ́n Ọlọ́run ló wà lórí lójútó. gẹ́gẹ́ bí òjìṣẹ́ Olúwa afẹ́kẹ́fẹ́ fún àṣẹ gbàdúrà fún ààrẹ Gani Adams pẹ̀lú lọ́mà tí wọ́n ti ilé ìfà. ààrẹ Ìbà Gani Adams àdàgbà ọmọ ìmọ̀ àti òye ẹgbẹ́ ọlọ́wọ́n ní ṣubú fọ́tayọ ẹ̀gbọ́n mi náà tó jẹ́ máa ń tán ṣòwúyè lónìí wọ́n ṣe jẹ oyè yìí wọ́n á jẹ́ sọ́lá wọ́n á jẹ́ sí wọ́n á jẹ́ sí wọ́n tó lọ́n fún ọkọ̀ ní pẹ́ẹ́dì ẹ̀yìn tẹ́ dẹ̀ wọ ètò ìran ẹni mo bá mi jẹ́ ẹ̀ ò ní fi kú ẹ̀ ò ní ṣubú dànù aláàánú ni wọ́n yẹ. tí ẹ gbọ́dọ̀ ó sì ránṣẹ́ tí náà ò ní bàjẹ́.